Sórí àlàyé tí mo fẹ́ ṣe fún ẹ, mo fẹ́ kó la etí ẹ, kó la ojú ẹ, kó gbọ́ mi dáadáa. Alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́ ikú ń pa o. Ká má tí ì sọ ọpọlọ tó ń jọra ẹ mọ́lẹ̀. Tí owó bá wà lọ́wọ́ ẹ lónìí tí Ọlọ́run gbà fún ẹ, mo fẹ́ kó ṣe jẹ́jẹ́. Sórí nǹkan tí mo fẹ́ kó mọ̀ ni pé sáàlà ni o, ẹnìkan ò nílé ayé. Tí o bá lówó lọ́wọ́ lónìí, ṣe jẹ́jẹ́ o. Ipò tó wà yẹn àwọn kan ti débẹ̀ rí. No champion forever. Mo ń sọ eléyìí fún ẹ gẹ́gẹ́ bí message. Mo fẹ́ kó dìímú sí ọwọ́ òsì ẹ. Pé ipò tó wà yẹn ṣe jẹ́jẹ́ torí pé àwọn kan ti ṣáájú ẹ débẹ̀ rí. Bàtà àlòkù náà lóde ìgbéyàwó rí kó tó dohun àpàtì sákìtàn. Alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́ ikú ń pa o. Ká má tí ì sọ ọpọlọ tó ń jọra ẹ mọ́lẹ̀. Ṣe jẹ́jẹ́, jẹ́jẹ́ láyé gbà. Message mi fún ẹnìyẹn. Torí ayé ń yí ni o. Ọmọṣẹ́ lónìí ó lè dọ̀gá lọ́la. Ọ̀gá tí ò bá ṣe jẹ́jẹ́ ó lè padà wá dọmọṣẹ́. Kó má di pé ọ̀gá ẹ máa wá padà máa wá ṣe yẹsàyẹsà fáwọn èèyàn.